Iyanu. Kí ló sọ pé o fẹ́ lọ ṣe? Má bọ̀. Má bọ̀. Kí ló ní o fẹ́ ṣe? Mo fẹ́ wá sí ní ìjáwọ́ fa ìbò mọ́tò. Fẹ́ ṣe kí ni? Mo fẹ́ ṣe ìjáwọ́ fa ìbò mọ́tò. Fẹ́ ṣe jangro fa ipò mọ́tò. Bẹ́ẹ̀ni. Ẹ̀yà jẹ́ ká lọ má sáré o ṣe ti gbọ́. Wọ́n ti bọ́. Mo fẹ́ ṣeré pẹ̀lú ọ̀rẹ́ mi. O fẹ́ ṣeré pẹ̀lú ọ̀rẹ́ ẹ? Bẹ́ẹ̀ni. Kí lẹ fẹ́ ṣe? A fẹ́ ṣeré. Ẹ fẹ́ ṣeré? Kí ló sọ? A fẹ́ ṣeré papọ̀. Ẹ fẹ́ ṣeré papọ̀? Bẹ́ẹ̀ni. Ó yá jẹ́ ká lọ. Ṣé ti gbọ́? Wọ́n ti bọ́. Kí ló sọ? Kàwọn wà níbẹ̀. Kàwọn wà níbẹ̀. Mi ò mọ ẹni tó wà níbẹ̀ o. Ta ló wà níbẹ̀? Mi ò mọ̀. Mi ò mọ̀. Kí ló sọ? Wọ́n máa ṣe jàǹgó fẹ́ ìbò mọ́tò. Ó yá jẹ́ ká lọ. Ẹ ṣe.